ẹ̀wẹ̀ sọ dédé ọmọ Ìjẹ̀bú alárẹ̀ orúkọ mi rí Adeola Azeez ọmọ bíbí inú ẹni ọ̀wọ̀ Ayọ̀ Adébánjọ lè jẹ́ olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí dédé àpapọ̀ ilẹ̀ Yorùbá káàárọ̀ òjíire. èmi ọmọ wẹ́n díje dupò aṣojúṣòfin ìjọba àpapọ̀ tẹkùn àárín gbùngbùn Ìjẹ̀bú ìjọba ìpínlẹ̀ Ìjẹ̀bú àríwá ìlà oòrùn ìyẹn rà ń pè ní Ìjẹ̀bú North East níjẹ̀bú Òde àti Òdògbòlù lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Social Democratic Party SDP. ipa ribiribiri ilẹ̀ ìgbìmọ̀ aṣojúṣòfin kó nú ìdàgbàsókè àti ìlọsíwájú ìlú. àmọ́ ó ṣẹ́ni láàánú sọ àmú ọ̀rọ̀ àwọn ráfẹ́ dìbò yàn súpò aṣojúṣòfin tìjọba àpapọ̀ lókùnkùndùn bó ṣe yẹ ká mú. àtọ́fíṣẹ́ ogun rẹ̀ mi wá o máa ṣojú wọn gẹ́gẹ́ bí ọmọ ọkọ ní tùbínùbí. Elédùmarè ní ẹnì jẹ́ ká tún rí ogun ìjà. ẹ dákun dáàbọ̀ ẹ darapọ̀ pẹ̀lú mi kẹtùn gbárùkù tì mí nínú ìdíje kankanwé torí igi kan lè dàgbò ṣe rárá. ẹkùn àárín gbùngbùn Ìjẹ̀bú tìjọba àpapọ̀ àsìkò wọn ti dé Adeola ti dé náà yìí. SDP. ẹ ṣe funfun ní kẹ́ ẹ dìbò fún.